Elédùmarè ọba ní Àdùkẹ́ wọn náà ẹ̀kọ́ Elédùmarè ọba tó dá ọ ní. Àdùkẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó dá ọ ní ṣùkọ́ tí ò ní padà ṣéwùrà. Ìyákíyá ò ṣe bímọ, ọmọkọ́mọdé ò ṣe bí àpèká láhùn sánú àwọn abiyamọ ni. Àdùkẹ́ ẹ̀yà bímọ bẹ́ẹ̀ ni òní lárí àbínúgúnugún àbí jẹun jẹun. Yéèmí Àdùkẹ́ bíwọ̀ bílíkẹ́ẹ̀sì bíwọ̀ bíà. Àdùkẹ́ ọlọ́run mọ́kànlá àgọ́ sọ́tọ̀ gbogbo ọmọ tó tara rẹ̀ jáde. Àdùkẹ́ ogún ọdún ayọ̀ ló sì máa ṣe. Àdùkẹ́ o bí n bá fẹ́ kí Àdùkẹ́ mi ọ̀nà mẹ́ta lèmi ọ̀ka ládùúkẹ́ sílé bàbá tó bí yín. Àdùkẹ́ ọ̀nà àkọ́kọ́ lèmi ó kì í yọ. Ẹ̀gbọ́n mọ́lú tàbí ọmọ orò lọ́tà alákẹ́jọ bí ni bàbá yín jẹ́. Eégún ẹ̀gbọ́n tẹ̀rí wọn bọ̀lọ̀ jó lábẹ́ ọdẹ. Àdùkẹ́ o tọ́ba jó lábẹ́ ọdẹ àṣọ ni bàbá yín fi kọ́gẹ̀ ọ̀dẹ̀dẹ̀ ògbé mi wọ́n ròde lọ́jọ́ ọmọ olùpọ̀jọ́ bí. Ọya ẹ̀gbọ́n alákẹ́ Àdùkẹ́ ibẹ̀ lọ́làjú ti sẹ̀. Ẹ̀gbọ́n alákẹ́ Àdùkẹ́ ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Ẹ̀yin ọmọ Ẹ̀gbá ẹ̀ máa yé jẹ́. Ẹ̀gbá Aláké ibẹ̀ lọ́làjú ti. Àdùkẹ́ ẹ̀yin ọmọ Ẹ̀gbá ẹ̀ máa yé jẹ́. Àdùkẹ́ bẹ̀rẹ̀ lẹ̀ òdìdé. Ọmọ olówó kan sí ilé ní bàbá yín. Ọmọ olówó kan sí òde. Òwú táwọn wọ́n pè lọ́wọ́ òwú táwọn náà wọ́n pè lẹ́sà òkè. Àdùkẹ́ ará òwú ẹ kì í náró lé bàbá yín. Àwí ìmẹ́nu kò ní ti bàbá rẹ̀. Yèyé bàbá tó dé. Àwí ìmẹ́nu kò ní bàbá tẹ̀yìn. Ará òwú ẹ̀kẹ́lẹ́ kò bí bá lọ tẹ mọ́mọ́ kẹ́kọ̀ọ́ ní ọmọ onílé gogoro. Àdùkẹ́ ọmọ onílé gogoro. Àjèjì ọbọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Àjèjì tó bá wọ gbòòrò yọ̀dẹ̀ ní ẹ̀bọ̀rà nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀gbá Aláké Àdùkẹ́ ibẹ̀ lọ́làjú ti sẹ̀. Ẹ̀yin ọmọ Ẹ̀gbá ẹ̀ máa yé jẹ́. Àdùkẹ́ mọ gbẹ́sẹ̀ rẹ kò nílọ́jọ́ bí rẹ̀. Ọdọọdún ní sápórú ẹsẹ̀ wọn kù lẹ́wọ́ mi. Ìyá mi ní mẹ́wàá ládùúkẹ́ lọ́wọ́. Ìṣọ́mọ oníkorò lẹ́nu rẹ̀ ọlọ́run ọba. Ẹ̀sọ́jọ́ Àdùkẹ́ ọlọ́run oníjọ́ kú mọ́ wa lójú. Ìyá mi Àdùkẹ́ ọ̀jẹ̀ wọn mọ pẹ́pẹ́pẹ́. Ìṣọ́mọ oníkorò lẹ́nu rẹ̀. Ọ̀nà kẹta tèmi ọ̀kẹ́ aládùúkẹ́ sí. Èkó arọ́ mi sálẹ̀ gbẹlẹ́gbẹ́. Èkó alàgbàlúgbò mi. Èkó lọ́lọ́gbọ́ Èkó lọ́lọ́ta. Èkó akéde ìlú ọgbọ́n. Èkó akéde ìlú àgọ̀ bàbá aṣọ. Níbi ẹni kúkúrú tí pẹ́ni kúkúrú rẹ̀ ń ṣẹ́. Yéyé mi Àdùkẹ́ ìyẹn tí ó rè kókó bomi sùúrù mú ni. Èkó lọ́lọ́kún lọ́sà. Ẹ̀yin lọ́lá mú fún Àdùkẹ́. Òkun òṣègbè lọ s'Àbújá. Ọ̀sà òṣègbè lọ s'Àbújá o. Èkó lọ́lọ́kún lọ́sà. Ẹsẹ̀ wọn kù lẹ́wọ́ mi ìyá mi ládùn ní ọ̀pẹ̀ ìyọ̀rọ̀. Ẹ̀kọ́ àdó ti yeye mi. Yeye mi Àdùkẹ́ ọjọ́ òní ti ọlọ́run onípa ọlẹ́kùn. Onírẹ̀hún gbèsònù bí ó ṣe bí ọmọ. Ayọ̀ oníjọ bẹ́nu bọ́lọ̀ gbọ́ bí ẹ̀kọ́ yẹ̀kẹ́ ẹ̀yà ẹ̀ta ẹ̀ níyàwó ọkú. Àdùkẹ́ o, Èkó lọ́lọ́kún lọ́sà. Ẹ̀yin lọ́lọ́mú fún òkú òṣègbè lọ s'Àbújá. Ọ̀sà òṣègbè lọ s'Àbújá o. Èkó lọ́lọ́kún lọ́sà. Ẹ̀yin lọ Àdùkẹ́ mọ́ jòǹjò rẹ̀ yẹn ni. Ọdọọdún ní sápórúwé. Ìyá ni Àdùkẹ́ ọdọọdún lè rù wá wá. Ọdọọdún
àsìkò rẹ sínú ìyá ọlọ́run oníjọ́ tán láyéláyé ọmọ òní kú mọ́ ẹ lójú ìwọ ní òní bá sọnù lọ́dọ̀ ọmọ ọ̀yà ọ̀tà oníyàwó kú. Àdùkẹ́ gèlè ọmọ lérè láyé wé gèlè ọmọ lérè láyé wé ẹ̀kọ́ ọmọ lérè lókun táyé jẹ gèlè ọmọ. Àdùkẹ́ ọmọ ìwé ọwọ́ lẹ́dá rẹ̀ gèlè ọmọ lérè lá. Bàbá Túndé mọ̀ bọ̀ wá gbàgede orin wọn lọ́rẹ́ ní tọrọ lòrò ó fi ké. Túndé lọ ní lọ́rọ́ kò dé lọ́wọ́ àmọ́jọ́. Bá Túndé lọ ní wá gbóhùn kìyà òun. Ó ní abiyamọ bí tọ́jú ọmọ ni. Wọ́n ní ìyá ṣe púpọ̀ lọ́wọ́ òun. Òrìṣà bí ìyá ò sí ní ayé. Gbogbo abiyamọ tó bá ti tọ́mọ ní ọjọ́ rẹ̀ ọmọ. Ṣé Túndé mọ̀ gbẹ́sẹ̀ rẹ̀ kò níra? Ọ̀yá ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, Àdùkẹ́. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó. Àdùkẹ́ òjò látàná ẹ̀jẹ̀ ojó. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó. Àdùkẹ́ òjò látàná. Àbí màmá ṣe tọ́jú ọmọ Àdùkẹ́. Àbí màmá ṣe tọ́jú ọmọ. Ìfẹ́ lóògùn tí ọba pa fọmọ bá ní lárí. Àbí màmá ṣe tọ́jú ọmọ. Ìfẹ́ lóògùn tí ọba pa fọmọ bá. Àdùkẹ́ ẹni ní ọmọ ṣe yá fọmọ rẹ. Lọ́rùn lọ́rùn ní ọmọ àgbẹ̀ bí àgbìlì sí. Ẹni ní ọmọ ṣe yá fọmọ rẹ. Lọ́rùn lọ́rùn ní ọmọ àgbẹ̀ bí àgbìlì. Ìjọ ọmọ lórí jó Àdùkẹ́. Ìjọ ọmọ lórí jó. Kò sí jó ẹ. Kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ rẹ̀. Ìjọ ọmọ lórí jó. Ìjọ ọmọ lórí jó. Kò sí jó ẹ.